ẹni tó sun. Mo gbádùn mi ní. Ṣùgbọ́n iṣẹ́ ta ṣe lánàá ẹ̀. Iṣẹ́ ni wo ìyẹn ọ̀kìn kó ló wà lẹ́yìn. Mo fọ́tò ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n tẹ̀gì. Wọ́n tẹ̀gì. Ojú náà wà ṣíkùn kíláàsì ládùúgbò ṣíkùn dání. Nígbà tá a dùgbò ṣe. Nígbà tá a àwọn àgbàdúgbò méjì wà. Abẹ́tí ilé ìtọ́ọ̀rì kọ̀ọ̀kan ṣe. Lórílẹ̀ Odigombe, Odigbo ní lórílẹ̀ Odigombe. Ẹ̀sọ́ fún ṣèṣe ológe kó yá fàyà gbé. Ẹ̀sọ́ fún ṣèṣe ológe kó yá fàyà gbé. Ilẹ̀ bàbẹ̀ ṣe bẹ́ẹ̀, ilẹ̀ bàbẹ̀ ṣe bẹ́ẹ̀, bàbẹ̀ Sisi ológe kí wọ́n fi sá. Sọ fún mi kí ló fẹ́, mo wà on fire. Tó bá fojú bí máa jẹ́ oníṣẹ́ tẹ́ńpà. Ẹlẹ́gbẹ̀yà yìí. Ìgbà yẹn ló máa bá wa láti. Bọ́ọ̀kọ̀kẹ̀. Bọ́ọ̀kọ̀kẹ̀. Ibi mo fi ń rán àwọn àtọ́ta àdúgbò lọ́wọ́ ni. Mi ò mọ. Orí ẹ̀ ṣá o. Mi ò mọ. We do keep quiet. Wọ́n ti gbé àṣẹjọ gẹ́gẹ́ láì ló ṣe fún wọn. Wọ́n gbà pé àwọn àgbàdo méjì nǹkan tó fẹ́ tí wọ́n láti ṣe. Àgbàdo gbòògùn. Nǹkan tó fẹ́ tí wọ́n ti ní ìwò. Ẹgbẹ́ lọ.